Ndójì Kẹmúyẹ mo sanwó Ndójì síṣẹ́ wa. ẹ̀yin lẹ́kù lédè Yaníkílájé ọdún ti jìnnà síra wọn á túbọ̀ jìnnà gbégbére gbé Alhaji Ramoni tí mo mọ̀ Kẹmúyẹ àfijú alápàlà àfijú onífújì méjèèjì ló ń kọ ọ̀pọ̀ àgbà orin àpàlà fújì. kí lorúkọ orin wọn? àpàlà. kí lorúkọ eré wọn? àpàlà. kálẹ̀ ní bí mò ń sọ Kẹmúyẹ Ramoni. kálẹ̀ ní bí mò ń sọ. kí lorúkọ eré wọn? àpàlà. kí lorúkọ orin wọn? àpàlà fújì. kí lorúkọ eré wọn? àpàlà fújì. ẹ̀gbọ́n ti wá ní tipẹ́tipẹ́. àpàlà fújì. àwọn la bá nídìí iṣẹ́ orin. àpàlà fújì. àwọn la bá nídìí iṣẹ́ orin. àpàlà fújì. kí lorúkọ eré wọn? àpàlà fújì. Kẹmúyẹ Ramoni wọ́n sanwó Ndójì fúnṣẹ́ wa. ẹnìkan wá búra sí táwọn bá gbowó Ndójì. bẹ́yìn bá gbowó Ndójì àwọn àgbà gbẹ̀mú ọ̀rẹ́ mú. bẹ́yìn bá gbowó Ndójì àwọn àgbà gbẹ̀mú ọ̀rẹ́ mú. ẹtún wo rẹ́kọ̀dù yìí ó ṣẹ̀ṣẹ̀ jáde ni ẹ lè lọ gbọ́ lórí YouTube ẹ lè gbọ́ lórí gbogbo music media pátápátá ìmọ̀ràn òtítọ́ ló ń jẹ́ gbogbo ẹ̀nà pọ̀ síbẹ̀ wo lórin ni wọ́n ti pẹ́ tí ó pẹ́ Alhaji Ramoni mo mọ̀ Kẹmúyẹ Alhaji Ramoni mi o Kẹmúyẹ. Alhaji Ramoni mi Kẹmúyẹ. eléré pọ̀ ládùúgbò yìí o olórin wọn pọ̀ ládùúgbò yìí o àdúgbò yìí mo káwọn òtòlò àdúgbò yìí Ìlọrin sẹ́mi ìhù ara wa. Sáúbánà káàbòbò ọlọ́run kó fọ̀run kẹ́. àdúgbò yìí ni mo ráwọn Santoma. Sáídì méjì ọ̀kan ní bọ́lá mọ̀ pé ọ̀kan ní Santo. àwọn àpékè Sùlè àdúgbò yìí ni Kẹmúyẹ Ramoni ní bàbá wọn. bàbá rábíà tẹ́bá tún mẹ́ni tó kàn ọ̀hún ìjọ̀wọ́ rán mi létí kí n má lọ́tọ̀ o kó má dàrí yanjiyàn o. Mọ́kànlá lọ sájìkàdò ìkan náà ní gbogbo wọn títí lọ dé lùkùn o títí lọ dé ṣàjẹ́ ìkan náà ní gbogbo wọn títí lọ dé lẹ́gà. bàbá rábíà àdúgbò yìí ní bí Calypso agbègbè Calypso Ìlọrin sẹ́mi ìhù mi òun ló bá mi kó mọ jáde níjọ́sí. Abarabia ọmọ Adékúnlé Mọ́kọ́lá junction làwà yìí o. Mọ́kọ́lá tó jẹ́ pé ibi la máa ń dòru sí lọ́dọ̀ ìyá àta Mọ́kọ́lá àtọ́ ìbátú wọn ṣe mú ọba ọlọ́run bá mi fọ̀rùn kẹ́. Kúnlé ṣèbíjọba ló bá títì Mọ́kọ́lá jẹ́
wọ́n wó wa nílé wọ́n dá gbogbo ẹ̀rù wọn ò dẹ̀ tún ṣe ó kù ìyókọ̀ lọ́hùn ọba ṣe fi wà láwù ó kù ìyókọ̀ lọ́hùn ṣe fi wà láwù ó kù ìyókọ̀ lọ́hùn ṣe fi wà láwù. mi ò rí bí tíjọba ti ń pa títí àárín ìgboro tì kò yé mi tó àárín ìgboro láì ṣe inú oko ó yọ lọ́hùn dégún lè ṣe fi wúwo. ẹ̀gbọ́n kàbóbò kọ́ nìyẹn àbúrò sáwù. jẹ̀bi olómele. jẹ́kí jẹ́kí olómele àbúrò kàbóbò owó ṣeun. ó tún ti ń kọrin ọlọ́run wá fún ẹ ṣe ọlọ́run wá bá mi fà yín lọ́wọ́ sókè ọlọ́run wá sọ yín dọ̀tun aláwo gbowó láwa ìlú kájọ máa pọ̀ sí o. ẹ jẹ́ ká tà á lẹ̀ ká tún ṣá. mo ní ẹ jẹ́ ká tà á lẹ̀ ká tún ṣá o. mo ní ẹ jẹ́ ká tà á lẹ̀ ká tún ṣá. kí lápè jẹ́ ẹyin nínú òní fújì o. ìjọwọ́ lẹ dé sínú òní fújì o. mo mọ̀tò lò nínú òní fújì o. mo mọ̀ kẹ́mu yẹ nínú òní fújì o. mo mọ̀ lọ́rí nínú òní fújì o. mo máa gbẹ́kẹ̀ nínú òní fújì o. mo mọ̀ làǹdọ́mà nínú òní fújì o. mo mọ̀ bàbá kékeré nínú òní fújì o. mo mọ̀ kàlípsò nínú òní fújì o. ẹ̀yin tí ń jọ̀wọ́ lẹ dé sínú òní fújì. ìyá mélòó lẹ ti jẹ? ìyá mélòó lẹ ti jẹ? orin mélòó lẹ ti kọ? mo lè mọ ọmọ lékè nínú òní fújì. ọmọ bá lọmọ pé mo bá lọmọ pé mo yà sùn sáàrin ọmọ. mo bá lọmọ pé mo sùn sáàrin ọmọ. bá lọmọ pé ẹ̀wò Saidi wá. bá lọmọ pé ẹ̀wò Saidi wá. mo bá lọ́mọ pé mo sùn sáàrin. màmá bọ́ lọ́mọ pé aya bọ́ lọ́mọ pé ìyá Saidi mo kí yín síbẹ̀. Mama Saidi bọ́ lọ́mọ pé ìyá wa o mọ́dá ti gẹ́gẹ́ sí Àlàó Adé kọ̀rìkọ̀rì. àgbà tí kò ní jù báyìí lọ bọ́lọ́mọ pé ṣe 50 ìjọsìn ó ti di júbílì kan lọ. àgbà ní tara
Ṣàyídì mi. Àgbàdì rárá, wà lára ló ń gbéraga. Ẹ̀yin ọmọdé wọ̀nyí ó ẹ̀kọ́ ọ̀fàlágbà. Àgbàdì rárá, wà lára ló ń gbéraga. Bàbá yín ló ń ṣe ní gbogbo Mọ́kọ́lá. Ọ̀gá yín ló ń ṣe Dájí Kàràdùn. Bọ́lọ́mọ pé èmi Ṣàyídì mi. Ó ti pẹ́ nínú ètò yìí nínú kákọrin. Ó ti pẹ́ nínú ètò yìí. Bàbá ń bẹ ní ìjókòó. Rémọ̀ ìgbà ni mo ṣe. Béèyàn bá kọrin ẹ̀ borí bá ń wú. Níṣẹ́ ló tẹ́pa ẹ̀ mọ́ṣẹ́ mọ́ṣọ́. Náwó orúkè bàbá rákíyá. Olówó fowó ẹ̀ra yìí rẹpẹtẹ. Aláàláwo yìí kọ. Ta ló sọ pé kò sówó? Ẹ̀yin sọ pé kò sówó mọ́ owó wa lọ́dọ̀ gbogbo wa. Ọlá ni ò kárí. Ọlá sì ó ná mi lówó. Ọmọ Alájí Lámínà. Ọmọlébìràn. Ọlás ọmọlébìràn owó náwó. Ọmọ bọ̀dá mi lébìràn o. Èèyàn gbé sùn lébìràn o. Èèyàn tògún rohùn bí Razaki. Gbogbo abúlé mẹ́ko ọ̀nà bá fẹ́. Ọlás òkàrè òkú ìnáwó òkú àpọ́nlé. Ẹ là ń ké.